abaniláyọ̀ jẹ́ nítorí ọlọ́pẹ́ adéoyè. Gbogbo ẹnikẹ́ni tó bá ti bá ẹ ṣe ló máa ń bayé wọn jẹ́. Ó bayé Yorùbá jẹ́, ó sọ ọ́ dìgbẹ̀wù dání. Ó bayé Mr. Adeleke jẹ́, ó sọ ọ́ dìgbẹ̀wù dání. Ó gbé ọmọbà, ó gbé fún ọ̀ṣun. Ó bayé Mr. Body jẹ́, fotógráfà, ó sọ ọ́ di fidofálì. Ó bayé Kọ́lá Ajétumọ̀bí jẹ́, pásítọ̀ Sọnú. Ó bayé Akínbáyọ̀ Délé jẹ́, tọmọ fi kú mọ lórí. Eléyìí tí wọ́n pè ní Mr. Sojí lamẹ́ríkà, ó ba yí ẹ̀jẹ̀ náà ni. Kò sí ọkùnrin kan báyìí tó súnmọ́ ẹ̀ báyìí tó ò báyé wọn jẹ́. Ẹnikẹ́ni tó bá ti lè gun orí àbíkẹ́, ó nídìí iṣẹ́ ọjọ́ mẹ́tàlá. Ó nídìí bàbá deliverance. Ó nídìí bàbá deliverance. Tó o bá lọ gun orí àbíkẹ́ tó gbé àyà tó fi lú aya ẹ̀. The only way to fi le jẹ lọ ni pé kó fun ní yọ̀dí, kó gba okó sí láti ẹ̀yìn. Má jẹ́ kó fàyà lu ẹ́ o. Tó bá fi àyà lu ẹ́, tẹ́ bá wogbá àyà àbí kẹ́ láàrin ọyàn méjèèjì yẹn. Gbẹ̀rẹ̀ 41 ló wà ní àárín méjì ọyàn àbí kẹ́. Ẹ lọ yẹ̀ wò. Ẹni kó ajá, kó bọ̀tà kó ajá irọ́ mi. Gbẹ̀rẹ̀ 41 ló wà in between our two breast. Tú ló pé o máa dé òye. Tó bá jẹ́ pé rọ̀ mú pamọ́, ẹni kí ó jáde kó wá dìbọn nǹkẹ. Ẹ bá mi kọ́ síta pé Sọjí sọ pé gbẹ́rẹ́ 41 ni ó wà ní àárín méjì ọyàn ìwà àbíkẹ́. Ẹ sọ fún pé kó ṣe kí ni kó wá ṣí àárín méjì ọyàn ẹ̀ fún wa ká wo ohun tó wà níbẹ̀. Àṣírí mo gé fún láàárọ̀ yẹn. Ẹ̀rí máa jẹ́ mi ṣó ẹbí Yorùbá léèrè. Yorùbá sọ fún yín pé òótọ́ ni mo sọ pé gbẹ́rẹ́ 41 ni ó wà láàrin méjì ọyàn tó lọ pé ọmọ adéoyè. Ẹbí Akínbáyọ̀ léèrè, a sọ fún yín pé gbẹ́rẹ́ 41 ni ó wà láàrin ọyàn àbíkẹ́. Ó tún ní gbẹ́rẹ́. Gbẹ́rẹ́ wà ní àárín méjì. Ìdí ẹ̀ ìwọ tó máa ń gba ẹ̀yìn wọlé ṣọ́ra o, wọ́n ṣe síwájú ni wọ́n ṣe sẹ́yìn. Gbẹ́rẹ́ 21 ni ó wà ní orí ìdí àbíkẹ́ lẹ́yìn. Ní orí ìdí ẹ̀ gbẹ́rẹ́ 21 ni ó wà níbẹ̀. 41 ni ó wà ní àárín méjì ọyàn ẹ̀. Gbẹ́rẹ́ méje méje ni wọ́n sinsin abíyá àbíkẹ́. Ẹ máa ka o. Gbẹ́rẹ́ méje méje wọ́n sin sí abíyá armpit àbíkẹ́. 41 ni wọ́n sin sí àárín méjì ọyàn ẹ̀. 21 ni wọ́n sin sí orí ìdí ẹ̀. Ni wà láàrin méjì ọyàn. Wọ́n dẹ̀ sin méje méje sí àárín sí armpit ẹ̀, apá ọ̀tún àti apá òsì. Tí mo bá pa irọ́, ẹ sọ fún àbíkẹ́ kó wá fi àwọn ẹbí mẹ́ta tí mo sọ yẹn kó wá fi wọ́n hàn wá lórí Facebook. Àárín méjì ọyàn níwájú 41 ló wà mẹ́. Wọ́n ṣe ni mẹ́wàá mẹ́wàá mẹ́wàá, wọ́n dẹ̀ fẹyọ kan sísàlẹ̀. Ní ìdí ẹ̀ lẹ́yìn 21 ni wọ́n sin síbẹ̀. Wọ́n ṣe ní méje méje méje. Wọ́n dẹ̀ sin méje méje sí ọwọ́ ọ̀tún àti ọwọ́ ẹ̀sì. Ẹ lọ síbẹ̀ kẹ lọ yẹ̀ wò. Kọ́lá Ajétumọ̀bí lọ síbẹ̀ kó lọ yẹ̀ wò. Bọ́ síbẹ̀ kó yẹ̀ wò. Tó o bá confirm ẹ̀ kó ṣe kí ni kí wọ́n náà ṣe tiẹ̀. Confirm ni. Ó pa àrùn o, ó ṣì ka ọ̀rẹ́ pọ̀ rẹ̀rẹ̀ àjàǹtì èlé. Tolú lọ pẹ́ pọ̀ rẹ̀rẹ̀ o, ó ṣì ka ọ̀rẹ́ pọ̀ rẹ̀rẹ̀ àjàǹtì èlé.
bẹẹni gbẹrẹ o wa ni gbogbo ti mo so yen abike to lo ko ma do yi bosita ko wa debunk e ko ti mo so pe ko si gbẹrẹ ni aya e bebe idi eleyin lori oke ibi oke di e bayi ati abiya e 41 7 7 21 bon se bi won se bon se se niyan 41 7 7 21 41 7 7 21 bo se wa ni abiya idi ati arin meji oyin abi ke niyan iwo to ma moyan kaakiri e wa ri idi sin ati aye irobo fi baje e ti riri si ti irobo se kini to fi wo one chance nitori pe o ti mu oyan yen to ba ti mu oyan abi ke to gbe senu to fi enu awon mission ko fi enu e kan awon gbere 41 to wa ni arin meji oyan yen to ba ti fi le gbe oku e to gbe si arin meji oyan yen o ti wo one chance o le bon be lie Benny, thank you so much. Onirila. 21 41 7 7 Benny. 41 la ni meji oyan. 21 ni idi ati 7 7 ni abiya. Bi won se ko, bi won se sin gbere eniyan. In ti robo ti ko se le lie like fi ibe sile niyan. Sugbon emi in to je ki mi fi ibe sile ni pe mo kan se le kan ni bi mo le se setan yen bayi mo gba church lo ni Naija ni won sise ra pada fun mi won sise fun mi le pete gan ki to ma pada bo ni lo yin bo on lo fa ti oju mi fi ka pe iro la pada mo ni iro la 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 pada kojo rara o pe mi oni bala mo ni ti ni da pada bala ko bala ni ah o la bogun yen mo bo eni o mu mi ti mo fi se bi agutan ba boju eyan afepe fele pe ni mo jadanu mo gbeja emi kan ba ti wo one chance ba ti pe ti pe olu akọ ma rin kiri bi bi gbona ni e ti ri Tony o ti wo one chance iyen ti wo one chance ti pe ni Tony o o ba pele kan ba ya down ni 21 times bo ti le je pe odo Tony mo nsin irobo lo do nsin sugbon Tony ti se kini o ti nawo nawo o ti fenu gbe kini ila buruku ti won ko si arin meji oyen gbere buruku yen o ti fenu la to ba ti fenu kan gbere yen tabi ti ori oko e ba ti fi le kan lara won gbere yen o ti finish o ti finish in to fa ti robo se wa han yen o eyin ti e ba mo ile aladura to gbona daada e mu robo lo sibe o ni lati se kini won lati ma fo ori e lati ori de isale kan fun ni omi abe pepe mu ki won de fun ni omi agbara sele ki won fun mu ko le po bo tinu e ko le po jade tori eje ti dapo meje 41 21 7 7 e ma ranti iwo to ma do bo kaakiri eni obo dido ni ma ranti 41 21 7 7 to ba ti ranti awon date merin yen 41 21 7 7 o ni se mistake tori pe urobo ko gbo ikilo lode ai gbo ikilo lo se ku po lode ai gbo ikilo lo se ku pa robo ai gbo ikilo lo se ku pa toni ai gbo ikilo lo se ku pa keke ai gbo ikilo lo se ku pa Mr. Body ai gbo ikilo lo se ku pa gbogbo awon maye patapata ai gbo ikilo gbogbo aye won je 41
2177 number yen niyan o le ye to ba ti fi le kuro number merin yen to ba ti fi le rodu dagbe e o ti haniyan o ti haniyan o lowo to lo pe omo gaba